yóò fi lè ní milk tí ọmọ lè mu. Bí wọ́n ṣe ń tọ́jú ọmọ ní ilẹ̀ Yorùbá, wọ́n á mú epo pupa, wọ́n á mú wá fi ra ara ọmọ, nítorí pé tí wọn ò bá wẹ ọmọ náà dáadáa fún ní ìwẹ̀ àkọ́kọ́ tí ọmọ máa wẹ̀, tí wọn ò bá wẹ̀ dáadáa, ó ṣeéṣe kí ọmọ náà máa run àáyán. Àáyán yìí òun ni wọ́n ń pè ní body odor ní èdè Gẹ̀ẹ́sì. Fún ìdí èyí, wọ́n á mú epo pupa, wọ́n á fi ra ara ọmọ náà kí wọ́n tó wẹ̀ rárá. Epo pupa yẹn máa jẹ́ kí gbogbo ìdọ̀tí tó ti wà lára ọmọ nínú kó ṣí dànù. Àwọn mìíràn ń lo òróró ẹ̀pà gangan, groundnut oil, not vegetable oil. Vegetable oil is different from groundnut oil. Òróró tí wọ́n rí lára ẹ̀pà, wọ́n á fi ra ara ọmọ, wọ́n á rà á. Tí wọ́n bá fi ra ara ọmọ tán, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá wẹ̀ fún ọmọ náà. Wọ́n á wá mú kẹ̀kẹ́, wọ́n á bọ̀ kí gbogbo ìdọ̀tí ẹ̀ kó lè ṣí. Wọ́n á mú imú ẹ̀, wọ́n á tẹ̀ mú imú ẹ̀. Wọ́n á make sure pé wọ́n fi òrí, wọ́n á fi ṣe imú ẹ̀, wọ́n á fi ṣe kí imú yẹn kó lè rọ̀. Ìgbàgbọ́ Yorùbá ni wípé tí wọn ò bá tẹ imú yẹn, tí imú bá le, ó ṣeéṣe kí bóyá wọ́n ń ṣeré pá tàbí pé ṣẹ̀mọ̀ ọmọdé, bóyá wọ́n ń ṣeré pá àbí bóyá nìkan kan ṣèṣì ó gba nímú, ó ṣeéṣe kí imú ọmọ yẹn kó bẹ́. Ohun mìíràn nípa ti etí, Yorùbá gbàgbọ́ wípé tí èèyàn bá fi ọwọ́ di etí ọmọ mú, ó ṣeéṣe kí etí rẹ̀ kó nà wọ́n bí etí ehoro. So tí wọ́n bá ti ń tọ́jú ọmọ, ẹ rí wípé àwọn màmá wa tí wọ́n bá ti ń gbé ọmọ lọ́wọ́, ṣẹ̀mọ̀ orí ọmọ kéré, wọ́n á mú ọwọ́ méjèèjì, wọ́n á fi gbé báyìí, wọ́n á wá fi ọwọ́ yẹn, wọ́n á fi di etí rẹ̀, wọ́n á fi tẹ̀ mọ́ báyìí, wọ́n á fi tẹ̀ tí wọ́n bá ti gbé. Every time tí wọ́n bá ti gbé, bóyá wọ́n ń wẹ̀ fún, wọ́n á make sure wípé ọwọ́ yẹn tí wọ́n bí wọ́n ṣe gbé báyìí, wọ́n á fi tẹ ọmọ yẹn ní etí, wọ́n á fi tẹ̀ pọ̀ kí etí rẹ̀ kó lè lẹ̀ mọ́lẹ̀. Kì í ṣe pé kó lẹ̀ mọ́lẹ̀ jù, ṣùgbọ́n at least kó má dúró wọn. Dẹ̀ orí, wọ́n á mú omi gbígbóná nínú tí wọ́n ti fi sí ara aṣọ yẹn, wọ́n á fi tẹ orí ọmọ yẹn, wọ́n á tẹ̀ torí pé wọ́n gbàgbọ́ wípé tí wọn ò bá tẹ̀ dáadáa orí ọmọ yẹn, nínú kó ṣe sọ́run sẹ́yìn tàbí kó ṣe pẹlẹbẹ lẹ́yìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni Yorùbá gbàgbọ́ wípé tí a bá fẹ́ gbé ọmọ sùn, kó ọmọ má sùn báyìí, kó má fi ẹ̀yìn sùn, torí orí ọmọ yẹn ó soft, ó sì rọ̀. Tí ó bá every time, tó bá jẹ́ gbogbo ìgbà tí ọmọ bá fẹ́ sùn, ó lè ń gbé ìpàkọ́ rẹ̀, lè ń gbé sẹ́yìn báyìí, tó ń sùn, tó kàn fi orí, tó ń gbórí lélẹ̀, tó ń fẹ̀yìn lélẹ̀ ní gbogbo ìgbà. Wọ́n gbàgbọ́ wípé ìpàkọ́ ọmọ yóò rí pẹlẹbẹ. So tí wọ́n bá fẹ́ gbé ọmọ sùn, ẹ̀gbẹ́ ni wọ́n máa fi ń sùn, àyà. Wọ́n á wá